Nígbà kan rí, àwọn ẹyẹ wọ́n ń ṣe bí ọ̀rẹ́, wọ́n ń ṣe ìrẹ́pọ̀, wọn kì í ṣe kí wọ́n má ṣe àpèjẹ, ayẹyẹ ọjọ́ méjì sí mẹ́ta, ìgbéyàwó, òkú gbígbẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì ṣe àjọyọ̀, tí wọ́n jẹ. Ọ̀pọ̀ ìgbà ni ìjàpá máa ń dúró lábẹ́ igi tó máa ń wò wọ́n látọ̀nà jíjìn. Ó rí ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn ẹyẹ, ó wá pinnu pé òun ò bá wọn sọ̀rọ̀. Ní ijọ́ kan, ìjàpá pe àwọn ẹyẹ jọ, ó ní ẹ dákun ẹ jẹ́ kí darapọ̀ mọ́ yín kájọ máa ń ṣe. Àwọn ẹyẹ rẹ́rìn-ín, wọ́n ní ṣo mọ̀ pé àwa lè fò, ìwọ tó wá rìn lórí ilẹ̀ yìí báwo ló ṣe máa fò? Ìjàpá rẹ́rìn-ín lórí igi, ó ní gbogbo ohun tí a lè ṣe náà lèmi náà lè ṣe, ẹ̀yin ẹ gbà mí sínú ẹgbẹ́ yín. Nígbà tí àwọn ẹyẹ rí pé ìjàpá ìbẹ̀bẹ̀ yìí ti wá pọ̀, wọ́n gbà sínú ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni ìjàpá ṣe di ọmọ ẹgbẹ́ tuntun. Láìpẹ́ ni ẹyẹ àdàbà fẹ́ ṣèkómọ, ó sì pe gbogbo àwọn ọmọ ẹgbẹ́ síbi ayẹyẹ náà. Ìjàpá lẹni tó kọ́kọ́ débẹ̀ lọ́jọ́ náà. Nígbà tí ìjàpá dé, ó rí pé oúnjẹ ò tíì jiná, ó wá bẹ̀rẹ̀ sí kàn wọ́n alásè lójú nítorí pé ìjàpá ò dúró jẹun lé kó tún máa bọ̀ níbi ayẹyẹ. Ebi ń pa ìjàpá gan débi pé ara rẹ̀ wá bẹ̀rẹ̀ sí gbọ̀n. Ó wá lọ bá ẹyẹ àdàbà tó ń ṣènáwó, ó ní kí lè ràn ẹ́ lọ́wọ́ náà mo ṣe tètè wá, mi ò tè jẹun kí tó kúrò nílé. Ìjàpá ní kẹ́yẹ àdàbà kó yára bá òun wá ohun tóun ó jẹ kó tó di pé àwọn yòókù ó tó dé. Nígbà tí wàhálà ìjàpá dé góńgó, ẹyẹ àdàbà lọ bá oúnjẹ. Ìjàpá sì jẹ oúnjẹ náà ní kánkán, ló fa àbọ́lá, ló ní kẹ́yẹ àdàbà kó fún òun lẹ́mu kóun. Ẹyẹ àdàbà wá ń dá lóhùn pé a kì í mu ẹmu kó tó di àsìkò àjẹyọ̀, ṣùgbọ́n ìjàpá tẹnu rẹ̀ ti yá sí mímu. Ó ní jọ̀ọ́ ọ̀nà fún mi gbẹ gidi. Ẹyẹ àdàbà ní kí ìjàpá ní sùúrù, ìjàpá kọ̀ jálẹ̀. Ẹyẹ àdàbà wá gbẹnu fún tán. Nígbà tí ìjàpá jàjẹ fàyà tó yó, ó wá sùn kalẹ̀ títí dọwọ́ ọ̀sán. Nígbà tí gbogbo àwọn ẹyẹ dé, wọ́n rí ìjàpá tó ti sùn kalẹ̀, wọ́n jí, wọ́n kí, wọ́n jókòó, wọ́n sì jọ jẹun. Ìjàpá tún jẹ, ó tún mu, wọ́n jọ ṣàjọyọ̀. Nígbà tí ilẹ̀ wá ń ṣú, àwọn ẹyẹ padà sílé. Ìjàpá ló tún kẹ́yìn níbi ìnáwó nítorí èyí tó fẹ́ dì lọ́lé. Lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, ẹyẹ àṣá kọ́ ilé tuntun, ó sì pe gbogbo ẹyẹ síbi ayẹyẹ náà. Ó sì tún lọ sílé ìjàpá, ó sọ fún pé kó má ṣaláì wá bí ayẹyẹ òun, àti pé ojú ọ̀run ni ayẹyẹ náà ó ti wáyé pẹ̀lú. Ìjàpá ọlọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yìn, ó rẹ́rìn-ín, ó sọ fún àṣá pé máa retí mi, èmi náà ó débẹ̀. Ó ní báwo ni wọ́n ṣe dé ojú ọ̀run, ṣé wọ́n ti níyẹn ni? Ṣùgbọ́n ìjàpá kàn rẹ́rìn-ín, ó ní àṣá ẹ̀yin ẹ máa wò mí, máa bá yín dọ́gba, ní kíá ẹnu mọ̀ yà yín. Ìjàpá wá ń ronú pé báwo lòun ó ṣe gbà, ọgbọ́n ò lòun mọ dá tóun mọ fi dé ibi àpèjẹ yìí lójú ọ̀run. Ṣùgbọ́n gbogbo ara ti mọ ìjàpá pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ́. Ìjàpá délé, ó pe aya rẹ̀ yán níbo, ó ní ìyàwó àṣà máa wá sọ́jà láti wá ra àwọn ohun èlò ti ibi àpèjẹ yìí. Ó pé kí aya tòun kó pòun sínú ewé ọ̀gẹ̀dẹ̀, kó pòun dandan, kó bá òun gbé fún ìyàwó àṣà ń pé ẹ̀bùn látọ̀dọ̀ ọkọ tòun. Yán ní bó ṣe gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ti sọ, ó gbé ẹ̀bùn fún ìyàwó àṣà gẹ́gẹ́ bí ìlérí. Nígbà tí ìyàwó àṣà délé, ó fi ẹ̀bùn yìí fi jíṣẹ́ fún ọkọ rẹ̀, inú ọkọ rẹ̀ sì dùn, ó gbà á, gbé ẹ̀bùn yìí sí apá kan láì yẹ̀wò rárá. Ní ọjọ́ ayẹyẹ náà, àwọn ẹyẹ ti pé sókè ọ̀run, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n ń jẹun, wọ́n ń yọ̀, wọ́n rí i pé ìjàpá ò wá síbi ayẹyẹ. Àwọn ẹyẹ bá bẹ̀rẹ̀ sí ṣèké ìjàpá, wọ́n ní ìjàpá aláìníròònú, olójú kòkòrò aláìnítẹ́lọ́rùn, ṣe bó sọ pé òun níyẹn ni, ń pé òun ò wá ibi ayẹyẹ, kí ló dé tí ò sì fò kó wá. Àṣà wa ń ṣàfikún pé ẹ má dá lóhùn, mo ti sọ fún pé kò ní lè wá, ṣùgbọ́n ó ń ṣègbéraga ń pò wọ́n ò bá wa níbí. Nígbà náà ni àṣà wa rántí ẹ̀bùn tí ìjàpá fi ránṣẹ́. Ó ní ṣùgbọ́n ìjàpá fi ẹ̀bùn ránṣẹ́ sí mi, ẹ jẹ́ kí n lọ gbé ẹ̀bùn náà wá. Àṣà wa gbé ẹ̀bùn yìí jáde, ó gbé sáàrin àwọn ẹyẹ, ó ní ẹ jẹ́ ká wo ẹ̀bùn tí ìjàpá fi ránṣẹ́. Kí ló tú ẹ̀bùn yìí fún? Kí ló jáde nínú ẹ̀bùn tí ìjàpá fi ránṣẹ́? Ìjàpá ọlọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yìn. Àwọn ẹyẹ ké, wọ́n ní ìjàpá ọlọ́gbọ́n tó ga jù ni ìjàpá rẹ́rìn-ín. Ó lẹ́yìn ọ̀rẹ́ mi, ẹ ṣé o, ṣé ẹ̀yin mọ̀ pé ọgbọ́n la fi ń lolé ayé, ọgbọ́n tó gbé mi wá sáàrin yín, òun náà ni ó ti wú dá mi padà sílé. Gbogbo wọn rẹ́rìn-ín, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n sì tún bẹ̀rẹ̀ ayẹyẹ pẹ̀lú ìjàpá. Ayẹyẹ ń tẹ̀síwájú, wọ́n ń jẹ, wọ́n ń mu, oúnjẹ náà wọ́n dùn, gbogbo ẹ̀ ní ta sánsán sókè ọ̀run. Oúnjẹ ṣe ń kọlu ara wọn, bẹ́ẹ̀ ni àṣà fi gbé ògidì ẹmu kalẹ̀ tí gbogbo wọn fi bọ̀ sí mu ẹmu. Wọ́n mu ẹmu títí, ẹ̀yin náà ti mọ ìjàpá pẹ̀lú àṣejù, ìjàpá tẹ́rí sẹ́mu. Nígbà tó kẹ̀rọ̀ ń bọ̀ sí dúdú, àwọn ẹyẹ bọ̀ sí kọjá lọ sílé wọn lọ́kọ̀ọ̀kan. Àṣà wa rán ìjàpá létí ń pé ilẹ̀ ń ṣú, ǹgbà ó ní wọ́n rèé lé tiẹ̀. Ṣùgbọ́n ìjàpá kò fetí sí ọ̀rọ̀ àṣà rárá, ẹmu náà dùn lẹ́nu ẹ̀, ó sáà kọrí sẹ́mu, ló mú. Ìjàpá mu ẹmu yìí débi ń pé gbogbo ẹmu tán ní àkèrègbè, gbogbo èèyàn ti lọlé, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti dá. Nígbà tí ìjàpá wá rí i pé gbogbo ilẹ̀ ti wá dá ńkọ́, ó wá wò ó pé ọgbọ́n òun lòun máa dá tóun máa fi délé. Ìjàpá wá pe àṣá, ó ní béèyàn bá kọ́lé tuntun kí ilé náà má fi wó,
ó ní ṣíṣe kan téèyàn máa ń ṣe. Ìwọ kì ọwọ́ sí fùrọ̀ mi, tó bá yọ èmi náà ń kì ọwọ́ sí fùrọ̀ tiẹ̀ náà. Àṣá ó gbọ́rọ̀ sí ìjàpá lẹ́nu. Ìjàpá kì ọwọ́ sí fùrọ̀ àṣá, ó sì fàyọ. Nígbà táṣá wá kì ọwọ́ sí fùrọ̀ ìjàpá ńkọ́? Ìjàpá wá pa fùrọ̀ mọ́ ọwọ́ àṣá. Àṣá wá bẹ̀rẹ̀ sí ké, fi ọwọ́ mi lẹ̀. Ìjàpá ní láyé mi ò ní fi ọwọ́ ẹ̀ sílẹ̀, ó dìgbà tó bá gbé mi délé kí tó fi ọwọ́ ẹ̀ sílẹ̀. Àṣá bá gbé ìjàpá sórí ìyẹ́ rẹ̀ fi dé inú ilé ìjàpá. Nígbà tó délé ìjàpá ńkọ́? Ìjàpá wá tú ọwọ́ àṣá sílẹ̀. Àṣá bá padà sílé rẹ̀ pẹ̀lú ìrora. Ìtàn yìí kọ́ wa ń pé ọgbọ́n ju agbára lọ. Ṣẹ́yìn náà ti wá rí báyìí, Ìjàpá